Fáníyì ọmọ onílògbò àti ìgbàlẹ̀ wá dáhùn sí fá o gbọ́ àtọ̀ bàbá wo. Ògbó àtọ̀ Olúwo Fáṣọlá Fáníyì ògbó àtọ̀ bàbá wo. Àbọ̀rúbọyè ògbó àtọ̀ bàbá wo. Ẹ kú orí kádùn ẹ kú orí kádùn ẹ kú orí kádùn ẹ kú orí kádùn báàmí àkẹ́bí sáré pé ọmọ dúpẹ́ Ọ̀rúnmìlà má padà lẹ́yìn rẹ̀ kígbà lé lẹ́kún òrèlú òyìnbó tún lọ rè é dífá ìsáré pé ó tún yèké ẹ kú orí kádùn. Àpèkẹ́ mo gbèsè mi dé orúkọ ní máa sọ ni àpọ̀jù ọ̀rọ̀ á sì máa sáwó òde ètè torí ìta ni mo ṣe ń ṣe lẹ́yìn lónìí ọmọ Adéọlá. Àpèkẹ́ ògbó ẹbí torí bàbá mi ni chairman Traditional Worshippers Association of Ogun State, ààrẹ onífàyè wa Àwórì, bàbá ìní sọdún lónìí. Olúwo Dr. Fáṣọlá Fáníyì Babátúndé, CEO Ancestral Pride Temple Limited, founder Ancestral Pride Foundation, promoting Africa social cultural heritage, ààrẹ ẹgbẹ́ ọ̀dọ́ gbogbo ọjọ́ Ọ̀rúnmìlà adúláwọ̀ worldwide, chairman Ifánikákẹ́ Association of Babaláwo, àwíṣẹ́ ọ̀pọ̀ owó bí ọ̀tà. Bàbá mi ní sọ́ọ́dún lóní ẹja jọyọ̀ ká sí kí bàbá. Bàmí àkẹ́bí àti kí yín fọ́rọ̀ àní kí yín fẹ́ kú láéláé. Ọlọ́dún ní mọ̀dún ẹ̀ bọ́dún bá ti dé. Elékùkù ní mọ̀dún tiẹ̀ lálárèrè. Bàmí àkànbí bẹ́jọ́ láti mọ̀ tiẹ̀ nínú àpà. Bàbá ẹ ti sọdún èyí àjọ péjú ṣe tẹ̀mí ni. Olówó orí olórí Ifárónkẹ́ Ọmọládé. Owó bàbá Àńjọlá bá ẹ ní bọ́dún èyí ṣàṣemọ́. Owó bàbá Fábùkúnmi ẹ ti sọdún èyí nẹ́. Àmàmàjọ péjú ṣe tẹ̀mí ni. Àkẹ́bí kú nífìlẹ̀ rẹ̀ sóde. Àrùn onífilé rẹ̀ sọ dẹ̀dẹ̀ gbangba ta ò ní gbá ọ lójú. Ifá pé ọ̀run mọ̀lẹ̀ àtúntì rẹ̀ ṣe Ọ̀rúnmìlà oníjó ọpọ́ lásọ bí àparò. Ẹ kú orí kádùn ẹ kú orí kádùn ẹ kú orí kádùn ẹ kú orí kádùn báàmí àkẹ́bí sáré pé ọmọ dúpẹ́ Ọ̀rúnmìlà má padà lẹ́yìn rẹ̀ kígbà lé lẹ́kún òrèlú òyìnbó tún lọ rè é dífá ìsáré pé ó tún yèké ẹ kú orí kádùn. Báàmí àkẹ́bí kí ni wọ́n jẹ́ gbàgbé rẹ̀
ìgbà aṣọ mi ò rírí kí ni wọ́n wọ̀ lámùrè. Òpó lóró sọ lòpó pàjá ọmọ abílódé tú. Ìwà tá òpó mọjà lẹ́kàn. Adìrẹ yógún gbógun àkẹ́bí bàbá yín ládìrí ọ̀pamọ́ rẹ̀. Ẹ̀gbádì rẹ̀ tà wọ́n fowó ra pẹ́pẹ́yẹ. Bàmí àkẹ́bí pẹ́pẹ́yẹ náà yọgbọ̀n ọ̀pọ̀pọ̀. Ìwà tá bàbá yín ní pẹ́pẹ́yẹ ní ọ̀pamọ́ rẹ̀. Ẹ̀gbẹ́ pẹ́pẹ́yẹ tà ẹ fi ra wó. Àwo wá yẹ́yin méjì péré ọ̀pá kan ṣoṣo. Kó tó yẹ́yin méjì òun ń kọ́. Bàbá yín tẹ́pẹ́ ẹ̀pẹ́ fún. Ìbínú ni bàbá yín fi gbé ẹwọ́ tà lọ́jọ́ ọjọ́sí. Ni wọ́n bá lọ rè é lọ́ọ̀yún. Àkànbí ẹgbọ́yún délé tán. Bàbá yín ní kọ́yún ogún yẹn. Ọ̀yún lọ́wọ́n ọmọ yẹn gún. Wọ́n ní kọ́yún roka. Ọ̀yún lọ́wọ́n ọmọ kàárò. Ìbínú lẹ sọ̀rọ̀ sọ́yún lọ́jọ́ ọjọ́sí. Lọ́yún bá bínú ṣubú lulẹ̀ lọ́bàdà lágbàlúgbò mi. Èrò àkẹ́sẹ́ bẹ́ẹ̀ bá dọ́yún ẹ̀bù mú. Èrò wàtá bẹ́ẹ̀ bá dọ́yún ẹ̀bù sísẹ̀. Èrò àfọ̀jẹ́ bẹ́ẹ̀ bá dọ́yún ẹ̀bù gbọ́jú. Èbó rú bàbá yín lódòdó tí sàn rẹ́rẹ́rẹ́. Ìwà tá òpó mọjà lẹ́kàn. Ànílóde tó ọmọ rírí pẹ̀tẹ̀ tí má sàn ọwọ́ mi. Ó ti sọdé èyí ní àjọ péjú tẹ̀tẹ̀ mí ní bàbá wo. Happy birthday.